tí Yorùbá bá ní ohun gbogbo lọ ní ìrọwọ́-rọsẹ̀ pé kò sí ìtàkórógan kankan. Ìrọwọ́-rọsẹ̀, ìtàkórógan, àkànlò èdè ní nílẹ̀ Yorùbá. Mo rántí ìpàdé kan tí wọ́n ní àwọn ẹgbẹ́ APC ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípínlẹ̀ Ondo, tí wàhálà ṣẹlẹ̀ ńbẹ̀, ìtàkórógan ó ṣẹlẹ̀ ńbẹ̀. Torí n tó yẹ kí n mú yẹn wá bí àkàwé ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà kò sígbà táwọn olóṣèlú ṣèpàdé tí gbọ́n mi sí omi ò tó, tàbí ìtàkórógan tí kì í ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú pé kálukú ń dé ní ọlọ́kọ̀ọ̀jọ̀kan jèjì, wọ́n ń dé méjì méjì, wọ́n ń dé mẹ́rin mẹ́rin, wọ́n ń jókòó, wọ́n to àga, ojú wọn tutù. Lójijì ó lè dó gìrìgìrì káwọn kan yadé kán bẹ̀rẹ̀ sí máa lu àwọn kan, káwọn kan náà máa lura wọn. Tó bá wá padà dé ilé, tó bá ní bóun lè pàdé tẹ́lẹ̀ lónìí nǹkan kò ṣe dáadáa o, ajàtúká ń bẹ̀ ni o. Ẹ bá rí ìtàkórógan ó lágbára pọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé ohun gbogbo lọ ní ìrọwọ́-rọsẹ̀, ó ní wípé bóyá nǹkan kan tá a ti ń wò pé yóò dìjà, yóò dìtàkórógan, yóò di gbọ́nmi sí omi ò tó, yóò di woro sí woro. Àṣà nìyẹn tiẹ̀, kò sí woro sí woro nínú àṣà lóde Yorùbá, ṣùgbọ́n àṣà Yorùbá náà ni àṣà tá a mọ́ dá, kì í ṣàṣà ìwọṣọwọ́, àṣà tá a mọ́ ń dá lẹ́nu. Àwa débi nǹkan ọ̀hún, àwa ṣe é, kò síjà, kò síta kankan, kò sí wàhálà. Ó kálukú padà sílé ẹ̀ pẹ̀lú ojú tútù, ìrọ̀rùn. Ń tá a ti rò pé ó le, ìrọ̀rùn ló bá dé. Wọ́n bá ní bóò ni wá ní àwọn gbogbo lọ ní ìrọwọ́-rọsẹ̀, ní pé ohun gbogbo lọ ní wọ́ọ́rọ́wọ́, ẹsẹ̀ wọlé ní wọ́ọ́rọ́wọ́, kò sí gìrìgìrì, ẹsẹ̀ ò sáré gìrìgìrì, kò sáré odó, kò sáré mọ́ hàn mí léèmọ̀. Bákan náà, ọwọ́ ò mú ìjàkadì wá, ẹnìkankan ò mọ gbàpótí nílẹ̀ kó mọ lẹ̀ mẹ́nìkan, ẹnìkankan ò mọ mádà jáde lápò kó mọ fi sá ẹnìkan, ẹnìkan ò gún ẹnìkan nígò, ẹnìkan ò gún ẹnìkan lọ́kọ̀. Ọwọ́ ò ṣiṣẹ́ burú, ẹsẹ̀ náà ò sáré odó, ẹsẹ̀ rìn wọlé ní wọ́ọ́rọ́wọ́, ó sì rìn jáde wọ́ọ́rọ́wọ́. Ọwọ́ náà dúró síbi tí ọwọ́ náà ó ṣiṣẹ́ fáàrí. Wọ́n fi afọwọ́sákọ́, afirìn débẹ̀ pẹ̀lú sùúrù, a sì rìn jáde pẹ̀lú sùúrù. Ó ní pé ohun gbogbo lọ ní wọ́ọ́rọ́wọ́, ó lọ ní wọ́ọ́rọ́wọ́ tọwọ́, ó lọ ní wọ́ọ́rọ́wọ́ tẹsẹ̀. Ìtumọ̀ ìrọwọ́-rọsẹ̀ nu, ó lọ ní ìrọwọ́-rọsẹ̀. Ṣùgbọ́n Yorùbá tí mo sọ yìí, ìrọwọ́-rọsẹ̀ yìí, àdúgbò wo ló ti sàn wọnú Yorùbá àjùmọ̀lò Yorùbá? Torí mo fẹ́ lè pe gbogbo àlà ń lò ó. Àdúgbò wo ló ti sàn wọnú Yorùbá àjùmọ̀lò Yorùbá? Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ tún bá fi sí under comment. Ọlátúndé Òkìkí ọmọ Tìámí lórúkọ mi. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa o.